kí ó gbọ́ bí olúgbogbo ti ń gbọ́ kí ó gbọ́ bí olúgbogbo ti ń gbọ́. Kàbírù Ayọ̀dèjì ọmọ Fágbèmíró kú ọjọ́bí tó kú ní àwọn àbúrò máa lóní máa kí ọ ní gbèjègbèjọ. Kazeem ní wí fún ọ wípé ìgbà ọdún nǹkan ni Kàfáyàtù ní àṣeyí ṣàmọdún lọlá Olódùmarè. Kúdírátì ní mọ kí ọ ní gbèjègbèjọ. Kàbírù ní wí fún ọ wípé ọjọ́ ìyẹ̀rẹ̀ kò ní dọjọ́ yẹ. Kàrímù ní ọjọ́ ayẹyẹ ò máa ní ìdìbà nínú jẹ fún ọlágbára dání máa gbàgbé ẹni. Kàbírátì ní gbogbo tó o bá dáwọ́lé ìrere ló máa já sí lọ́lá Olódùmarè o. Gbogbo ìmọ̀ta oníṣẹ́ lórí rẹ̀ gbogbo ń tẹ̀dá fi ń jẹ èèyàn nílé ayé pẹ̀lú ìrọ̀rùn lélẹ́dùwà iyojo fún wọn. Kàbírù Ayọ̀dèjì àwọn àkúrẹ́ ní mọ́ rẹ̀ lú àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní Olúwa kẹ́mi ǹjẹ́ ó ṣe o. Àní Olúwa kẹ́mi ǹjẹ́ ó ṣe wàràwàrà kó o báwa mẹ́gbọ̀n kú àrẹ lú àwọn bàbá tó bí ọlọ́mọ. Kàbírù Ayọ̀dèjì ọmọ Fágbèmíró ṣó òbínú pé mo pè ọ́ lórúkọ. Ṣèbórúkọ là ń pè lọ́balọ́ba ṣàgbórúkọ là ń pè ládéládé. Wọ́n kì á bí ológun ẹ̀rú wọ́n kì á bí oníwọ̀n gbọ́ ìwọ̀nfà. Àádọ́ọ̀dọ́ ọ̀tà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣèbí wọ́n lọ́mọ Ìṣàgá òkun máa sè. Ìwọ lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta Ìṣàgá. Ùkọ́ ọkọ̀ nǹkan nù nǹkan tó kù lẹ́fi rọ́gbà gbàṣọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ òní Ìṣàgá òkun máa sè ọmọ èrè wọn ní òní ìgbàgede. Ọmọ òní Ìṣàgá yàgé àgbò. Ìwọ lọ́mọ ìjòkú ẹ̀wẹ̀ uwe abẹ́rẹ́ uwe. Ọmọ bó nílé òsì apẹ́lẹ́ kúlẹ̀ títí ó ra máa mọ́ nílé lọ. Ǹlẹ́ ọmọ òní Ìṣàgá òkun máa sè. Kàbírù Ayọ̀dèjì orí ló jẹ́ ó máa nídìrú láéláé lọ́lá Olódùmarè o. Mẹ́ẹ̀bí tutù là ń balẹ̀ olúwẹ̀rí kílé ayé rẹ̀ máa tutù fowó. Àní kílé ayé rẹ̀ tutù fọlá kó tutù kú fọkàn balẹ̀ àìkú bá àlẹ́ ọ̀rọ̀ o. Àwọn àkúrẹ́ ní tó o bá délé o máa kí ìyàwó rẹ̀ mẹ́rẹ̀ àwọn Yétúndé. Wọ́n ní ó kí yèyé Sàádù Sákìb Ṣùbúrà àti Sílá. Wọ́n ní ó máa kí wọn kí àwọn ọmọ rẹ̀. Ọwọ́ ní òkú ọjọ́ òbí tó kú ní. Bàbá rẹ̀ ní mọ́ kí ọ Sálíù Àkànní Fágbèmíró. Ó ní àṣeyí ṣàmọdún lágbọ́rọ̀ Olódùmarè kórí tó já omi ìdìrú láéláé o. Happy birthday to Mr. Kàbírù Ayọ̀dèjì Fágbèmíró. Wishing you long life and prosperity. All wishes from your siblings. They wishing you a happy 50th birthday.